Eki aleluya. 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 Eki aleluya. Ogo ni fun oruko Oluwa. Je ka gbadura. Oruko Jesu. Olorun to ju gbogbo aye la gbe oga lasa leyin. Oluwa gba ope wa. Olorun to tun fun wa lori ofe ati anfani lati je alaye oko. Oluwa gba ope wa. Ẹni tó gba ẹsẹ̀ wa lọ́wọ́ ìṣubú, Olúwa gba ọpẹ́ wa. Ẹni tó kà wá mọ́ ọ̀rọ̀ àlàyé lónìí, Olúwa gba ọpẹ́ wa. Ẹni tó ṣọ́ wa di ìparí oṣù kọkànlá, tí ò jẹ́ ká ti dẹnu ìgbàgbé, tí ò jẹ́ kí ogun ayé burú wa, tí ò jẹ́ kí ilẹ̀ ń pé wa mi, tí ò jẹ́ àárín tó tù wá lọ, Olúwa gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run kó dáríjì wa. Láàrin wa láṣálẹ̀ ẹ̀mí Ọlọ́run kò gba àkóso. Mo ní ẹ̀mí mọ́kọ́ wa jọba. A ò ní ṣe tara wa lórúkọ Jésù. Mo gbàdúrà lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun èmi àti a ò ní wá lásán. A ò dẹ̀ ní lọ ní ọwọ́ òfo. A ò ra àánú gbà. Ọlọ́run yóò ṣíwèé ìrántí ayọ̀ kan wa. A ó di alágbára. A ó lọ pẹ̀lú ayọ̀. A ó lọ pẹ̀lú ijó. A ó lọ pẹ̀lú ẹ̀rí láàrin wa láṣàlẹ̀ agbe Ọlọ́run kó dábí wa. Ó bọ̀rọ̀ wa ṣe ìyanu. Agbègbè yìí Olúwa kó yà á sí mímọ́. Ẹ̀jẹ̀ Jésù kó yà á sí mímọ́. Iná Ọlọ́run kó darapọ̀ mọ́ wa. Mo gbàdúrà ní orúkọ Olúwa. Bàbá gbogbo tí ì ṣe ti Ọlọ́run ní àyíká yìí àti agbègbè yìí. Ọlọ́run kó dáná sùúrọ̀. Ògo ni fún orúkọ Olúwa. Bá a ti ń wọnú ìyìnlọ́, Ọlọ́run kó darapọ̀ mọ́ wa. Ẹ̀mí ìyìn kó sọ̀kalẹ̀. Ẹ̀mí àdúrà kó sọ̀kalẹ̀. Ẹ̀mí ìwòsàn kó sọ̀kalẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmì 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 orúkọ Jésù. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Okay.
Yeah.
Oh,
Abeyi de wa ni bi pelu mi mo ri ni oruko Olorun Ologun
ọ̀rọ̀ yìí yóò gba lọ lórúkọ Jésù. Olúwa sọ fún mi pé àṣálẹ̀ yìí àṣálẹ̀ ìrántí ni. Ẹ pé orúkọ Jésù Kristì, Olúwa sí ìwé ìrántí ẹlòkan mi. Ẹ sọ di àdúrà orúkọ Jésù. Bàbá mi tó bẹ nílò sí ìwé ìrántí ẹlòkan.
ènìyàn rántí ènìyàn kò sí ẹ̀dá àlàyé tó tó bẹ̀ láyé yìí kò sí olúwa ẹ̀ bí ọlọ́run bá pa láṣẹ fún ènìyàn pé lọ ṣí ẹni báyìí lóore kò n ò bí dáa ó máa ṣe ni àríkàpá ti mú bí ká ẹ ẹ máa kọ́ sílẹ̀ torí àkókò wa nínú westa orí kẹfà láti ẹsẹ̀ kẹwàá bẹ́sẹ̀ pé ọba òye èso nítorí mọ́dékáì ọlọ́run gba ohun lójú ọba ni àní kò lọ ṣe lóore mo sọ bẹ́ẹ̀ ní orúkọ olúwa ọlọ́run ọmọ ogun àwọn tí ó ràn wá lọ́wọ́ àwọn tí ó ṣe wá lóore ọlọ́run kò bọ̀rùn dàbí láàmú lórúkọ jésù títí wọn ó fi yọ̀ǹda oore fún èmi àti yín ọlọ́run kò gba ohun lójú ọlọ́run jésù ìbẹ̀rẹ̀ ibi tó yẹ kéèyàn kà ní ó ní ọba òye èso olùdí ọba nítorí mọ́dékáì ọlọ́run gba ohun lójú ẹ̀ ó jókòó ó ní gbàtí ọmọ tó máa ṣe mọ́ ó pe ó ní ẹlọ gbé ìwé ìrántí wá mo gbàdúrà lórúkọ olúwa ìwé ìrántí ayọ̀ ọlọ́run ṣi fún lórúkọ jésù ẹni tó bá lè ṣàmì dáadáa mọ omi lórúkọ olúwa ọlọ́run àwọn ọmọkú ìwé ìrántí ayọ̀ a ṣi fún lórúkọ jésù mo ní ìwé ìrántí ayọ̀ a ṣi fún lórúkọ jésù ọ̀rọ̀ tó tóbi ni ọba ò lè sùn nítorí ẹnìkan ṣoṣo ẹ sọ fún ọlọ́run nítorí tèmi náà àti ìdílé mi gbogbo ohun tí ó ṣe wá lóore olúwa lọ bá wọn sọ̀rọ̀ ẹ sẹ́bi àdúrà olúwa jésù ẹ gbàdúrà ilé ìlú tọrọ gbogbo àwọn tí ó ran àwa ní àlọ́wọ́ bàbá mi gba ohun lójú wọn gba ohun lójú wọn ọba ò lè sùn nítorí mọ́dékà ọlọ́run mi ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà gbogbo àwọn tó máa ràn mí lọ́wọ́ lọ ràn wọn náà lọ́wọ́ lọ fara ọ̀rọ̀ lọ bá wọn sọ̀rọ̀ ẹ sọ fún ọlọ́run lọ fara ọ̀rọ̀ olóore mi lọ bá wọn sọ̀rọ̀ ọlọ́run mi lọ fara ọ̀rọ̀ lọ bá wọn sọ̀rọ̀ àwọn tí ó ràn mí lọ́wọ́ lọ bá wọn sọ̀rọ̀ lọ fara ọ̀rọ̀ lọ bá wọn sọ̀rọ̀ lọ fara ọ̀rọ̀ lọ bá wọn sọ̀rọ̀ ẹ lè gbàdúrà ìlú báyìí lọ lọ fara ọ̀rọ̀ lọ bá wọn sọ̀rọ̀ lọ fara ọ̀rọ̀ lọ bá wọn sọ̀rọ̀ ọlọ́run ṣe bẹ́ẹ̀ jésù olúwa wá ẹgbẹ́ ohun tó lọ́run ṣe fún mi ní ọdún kan mo rántí dáadáa ṣe lè bàyí bàbá ilé mi ọlọ́run ti ẹnu pásítọ̀ wa sọ̀rọ̀ pé táwọn èèyàn bá ń bọ̀ lọ́la ká mú píkṣọ̀ wọn dání èèyàn mọ ọlọ́run bí ìránṣẹ́ ọlọ́run tó tó bá sọ̀rọ̀ ẹ má bẹ̀dà kì í ṣe nípa ojú orí ọlọ́run ni a dẹ̀ mú píkṣọ̀ wa àwọn tí ò mú wà mú wá náà ń jẹ́ wọn gbọ̀mọ́ wọn ti mú píkṣọ̀ lọ a dẹ̀ gbàdúà a dẹ̀ lọ after 3 months wọ́n dẹ̀ ránṣẹ́ ayọ̀ sí mi èmi náà gbàdúà lórúkọ olúwa wò ó ránṣẹ́ ayọ̀ sí lórúkọ jésù mo ní mo máa ránṣẹ́ ayọ̀ sí lórúkọ jésù oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún yín lórúkọ jésù ohun tí ẹni ẹ wá sọ tí mo fi rántí gbàdúà mi gbà ní pé ó ní mo kàn ń wo píkṣọ̀ ẹjọ́ kan oníṣẹ́ rántí píkṣọ̀ tá a jọ yà kí n tó travel ó ní mo kàn dẹ̀ ń wò ńjọ yẹn mo dẹ̀ wò pé ibo ni yẹmi wà wọ́n dẹ̀ ránṣẹ́ ayọ̀ sí mi ẹ sọ fún olóore àbí ẹ sọ fún ọlọ́run bí bẹ́ẹ̀ náà wá sọ ní Proverbs 21 ó ní ọkàn ọba ọkàn ìjòyè ó ń bẹ ní ọrú ọlọ́run òun ló ń darí wọn bí wúrí omi ẹni ọmọ ọlọ́run ẹ má bá èèyàn dì wọn ọlọ́run ní kẹ bá sọ̀rọ̀ ẹ sọ fún ọlọ́run àwọn tí ó ràn mí lọ́wọ́ ẹ̀dìbẹ́ àwọn tí ó gbé mi ga àwọn tí ó sọ mí di pàtàkì lọ fọ́rọ̀ ọ̀rọ̀ kó ní ṣe ayọ̀ ó jẹ́ fún mi ẹ ṣe ní àdúrà orúkọ jésù àwọn tí ó ràn mí lọ́wọ́ lọ fọ́rọ̀ ọ̀rọ̀ bíbẹ́ yìí wípé ọkọ̀ ọba ọkọ̀ ọmọ ìjòyè ọwọ́ ọlọ́run ló wà òun ló ń darí wọn bí rírú omi
adari ore simu dari ala ni simu awon je wa mi lowo won pa o ah mo ba wo so lo ba wo so lo ba wo so lo oje lo ba wo so lo ah de le gbadu aju ba lo ba ba wo so lo ba mo so lo lo pa wa awon to ma lo yawo mi lowo lo ba wo so lo awon to ma lo omo mi lowo lo ba wo so lo awon to ma lo ise o se mi lowo lo ba wo so lo Oluwa gbadura Jesu Oluwa Amen. Oh, thank you Lord. But in that way, we have been so. Oni ka gbadura yen ni idakeji. Afara bo lori adura yen. Sha pe bo se ri na ni te ba fe se yen ni bi. Bi e ba je omo Olorun, Olorun lo wo ni won loju o. Pe to ba try nkan to fe se yen ma pa. Abe dance o wa ni bibeli akoko ni gba wa ni mo le fun yin bi meta eni akoko Abraham ni nigba ti o ba e be gba yawo e ka ba pa Abraham ara mi so pe abro mi ni o oba e no problem oba de mu yawo lo le bi so pe gba ti o ba fe sun ran yawo Olorun so fun loju ri pe to ba fo wo kan pa pa e emi na so pe ni oruko Oluwa gbogbo ẹ tó máa ń dá lóògùn torí ti yín ọlọ́run kọ́ lọ bẹ̀ owó lórúkọ jésù ọlọ́run la máa pè é ọlọ́run la pè é ẹ sọ fún ọlọ́run bí ọdún ti parí lọ bàbá lóògùn tó ti ń dá lóògùn nítorí tèmi àti ìdílé mi ọlọ́run fi kú bẹ̀ owó ẹsẹ̀ ní àdúrà lórúkọ jésù. Bàbá mi ti ń bẹ ní ọ̀run mo gbàdúrà bí adú ìṣe ń parí lọ dálé ẹnikẹ́ni tó ń dá lóògùn tó ń dá lóògùn àti ìdílé mi àti iṣẹ́ tó ọwọ́ mi olúwa fi kún bẹ̀ lọ́wọ́ ọlọ́run mi fi kún bẹ̀ lọ́wọ́ olúwa fi kún bẹ̀ lọ́wọ́ olúwa fi kún bẹ̀ lọ́wọ́ olúwa fi kún bẹ̀ lọ́wọ́ abalẹ̀ ni tó ń wọ ìṣubú mi abalẹ̀ ni tó ń wọ ìbàmí ní òpin ọdún fún mi. Èmi àti ìdílé mi àti iṣẹ́ ìránṣẹ́ mi olúwa fi kún bẹ̀ lọ́wọ́ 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 Jésù Kristu olúwa wa. Si ọ̀rọ̀ Ọlọ́run Apostle Paul said we are not ignorant of the devices of the devil. Àwọn èèyàn búburú àwọn náà máa ń wá ìbànújẹ́ òpin ọdún fún àwọn ènìyàn torí ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa ṣe bọ́ wọ́n máa dájọ́ wọn ò ní fi dájọ́ lórúkọ Jésù Kristu. À ń gbàgbọ́ àwọn láàrin wọlé òwe àríyìn sọ fún àwọn èèyàn kan bá èèyàn sọ̀rọ̀ mojú mi ní orúkọ Olúwa bí ọdún ti ń parí bàbá rí ohun tí wọ́n ti bá èèyàn sọ̀rọ̀ yìí nítorí ti yín nítorí ìdílé yín àwọn tó wu yín àwọn tó ṣe ilẹ̀ gbé wọn nù lórí ọjọ́ ìsìnkú. Ìbádọ́ mi ra ní àṣálẹ̀ yìí o èmi kọ́ ni mò ń sọ àwọn àṣálẹ̀ yìí o Ọlọ́run ló ń ṣiṣẹ́ ní àṣálẹ̀ yìí. Àwọn tó wà pẹ̀lú mi lọ́sàn-án nǹfà bí 5 minutes ago kí ni mo sọ mo ní àṣálẹ̀ akéǹgbìyànjú ni torí mo ní seriously ẹ̀wọ̀n tí ọlọ́run ṣe èmi kọ́ mo ń sọ àwọ mo wí ní orúkọ Olúwa gbogbo tí wọ́n ti bá ilẹ̀ sọ mo dì nítorí èmi àti yín ilẹ̀ yé olórí ọ̀rọ̀ jésù gbogbo ẹni tó fẹ́ kẹ bá ọdún ìrìn mo dúró nínú àṣẹ nítorí oníṣẹ́ gbogbo ẹni tó fẹ́ kí ilé mi bá ọdún ìrìn gbogbo ẹni tó fẹ́ kẹ bá ọdún ìrìn ọlọ́run yé olórí ọ̀rọ̀ jésù. Àwọn olórí wa ìṣubú mi bí ọdún ìtì parí o. Akọ̀wé rẹ̀ pé àwọn tó ń já ọgbà tuntun èdè ló bù wọ́n ṣe. Akọ̀wé rẹ̀ pé àwọn tó ń wọ òkúta òkúta yóò pa wọ́n lára. Akọ̀wé rẹ̀ pé àwọn tó ní kí n lọ sí ìgbèkùn yóò lọ sí ìgbèkùn. Ẹ sọ fún Ọlọ́run nínú ìbínú rẹ̀ Olúwa bẹ̀rẹ̀ owó ẹsẹ̀ ní àdúrà. Bàbá mi ti gbẹ ní ọ̀run.
bi ojo ba ro ara ki tule mo gbadura iranlowo lati oke wa e ri da loruko jesu iranlowo kutukutu oluwa mo ni ke ri gba loruko jesu o da mo se be ni oruko oluwa ire akoko ninu osu kejila e ri la ni loruko jesu aye aye shamil e shamil e shamil mo ni ninu igbagbo to wa ni oruko jesu igbega akoko ire akoko aseyori akoko eyin le ni oruko jesu Oluwa, o si jẹ gbọ́ àwọn ọ̀tá rẹ̀ rú, orúkọ Olúwa yóò ṣe agbára rẹ̀,
Omo so fun la ta n sa bi awon o ni ki wo. Awon eyan kan wa won ti fi gbolohun bo mole. Ah mo gba ju awon orukọ mi wa. Mo gba won ta fi gbolohun bo mole. Ina Oluwa ru loruko Jesu. Gbogbo to n da ni duro to n da ni na duro. Tó ń bá iṣẹ́ ìránṣẹ́ ìdójú òjò tẹ̀síwájú tí ò dá ọ́rọ́ lọ́rẹ́ nílé Olúwa ọdún lórúkọ Jésù. Ẹ máa ní ayọ̀ lórúkọ Olúwa. Oṣù tá a mú ọ lọ yìí, oṣù ayọ̀ ni lórúkọ Jésù. Oṣù ẹ̀kúnlẹ̀ ìrẹ́ ni lórúkọ Jésù. Oṣù ìdákọ̀dọ̀ ògbó ni lórúkọ Jésù. Oṣù ìgbéga ni lórúkọ Jésù. Oṣù àánú ni lórúkọ Jésù. Ògbó ni fún orúkọ Olúwa. Àdúrà mẹ́ta sí ká máa lọlé. Àwọn ti Joseph wọ́n dẹ̀ mú jáde kó o níbi tá a gba dúró sí. Èyí náà sọ fún Ọlọ́run. Ìyanu tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi mú kó o níbi tí mo wà tí wọ́n fi gbé mi dé ibi gíga. Ọlọ́run gbà á láàyè ẹ̀ṣọ́ ni àdúrà. Ìyanu tó máa ṣẹlẹ̀ tí wọ́n fi ránṣẹ́ ayọ̀ sí tí wọ́n fi gbé mi ga. Tí wọ́n fi ta mí ọ̀rẹ́ ojú rere bẹ́ẹ̀ ojú ọkùnrin sí mi lára. Ẹ gbàdúrà fún ọmọ rẹ. Bí nílé ìwọ̀n kọ́ máa ń kó fún ọmọ ojú rere. Mo gbàdúrà fún ọmọ ojú rere lára títí èdè orúkọ Jésù. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé ẹ̀yin òbí next week Tuesday ìpàdé àwọn ọmọdé ni o. Ẹjọ́ next week Tuesday àwọn ọmọ yẹn ẹgbẹ́ ọ̀nà kan wà ní o. Lọ́wọ́ ní ká gbàdúrà bò fún wọn. A ò ní pé wọ́n sí lórúkọ Jésù. Inú mi máa ń dùn sí nípa Ọlọ́run ni pé Ọlọ́run máa ń tú àṣírí. Bí èèyàn bá lè fetí sílẹ̀ tó dẹ̀ lè súnmọ́ Ọlọ́run sí nǹkan tó ta lè ṣe. Ẹ má máa lọ church ni wọ́n máa dẹ́rù bà yín. Ohun tó máa rí náà ni ìran burúkú ìran burúkú ìran burúkú. Ohun tẹ́sù lè ṣe nìkan náà máa sọ fún yín. Ohun tó náà lè ṣe ń kọ́. Èṣù ò lè ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ bá mú ìjọ inú Ọlọ́run torí Ọlọ́run tiwa ó ń bá àwa sọ̀rọ̀. Ó máa ń tú àṣírí. Tó bá ní kí èèyàn lè ṣe nǹkan tí èèyàn bá ti ṣe. Simple. Lọ ayé ká gba àwẹ̀ 14 days onílọ́jọ́ kejì. Ká bèrè fún ààbò. Àbẹ́ tó bá máa pa rẹ̀ lórúkọ Olúwa. Ẹ tó lọ ń bá pa yín, ó máa pa rẹ̀ lórúkọ Jésù. Èmi bá ṣe kò Olúwa ní tòótọ́. Ẹni tó lóun ó pa ni wọ́n ló máa parẹ̀ lórúkọ Jésù. Ẹni tó ní kẹ́ dàmú yóò dàmú lórúkọ Jésù. Ẹni tó ní ká gbọ́ mo sí Ọlọ́run yóò tẹ̀lé àwọn ọmọ rẹ̀ dúró lórúkọ Jésù. Ẹni tó ní kẹ́ gbé ọyọ sí Ọlọ́run yóò tẹ̀lé ọyọ rẹ̀ dúró lórúkọ Jésù. Ẹni tó ní kí ẹyin túká ilé rẹ̀ máa fọ́ dàmú lórúkọ Jésù. So ẹ jọ next week Tuesday ẹ mọ ọmọ ẹ wá a máa anoint wọn a dẹ̀ máa jaro Olúwa. Every last Tuesday la máa jaro Olúwa yẹ ká ṣe lónìí ṣùgbọ́n Olúwa ní ká sọ di next week. So ẹ jọ ẹ gbọ́rọ̀ ẹ̀mí dàmú lórúkọ Jésù Kristo. Mo ní ẹ̀mí dàmú lórúkọ Jésù Kristo. Olúwa ní sáré gbàdúrà ẹ̀kọ́ fún ọmọ mi ká tó gbàdúrà mi ojú tó kù. Olúwa fún ọmọ mi ní ojú rere. Nígbà tí ẹ rántí pé ní Genesis 37:39 wọ́n bọ́ aṣọ aláràmọ́ra kó lára Joseph ètò túnmọ̀ ti aṣọ ògo. Nígbà ìjọ tó fojú kan ọba ara gan kọ́ fún ni aṣọ mi. A máa dá ògo yín padà lórúkọ Jésù. Aṣọ mi kan fún yẹn ó kọjá aṣọ ògo, aṣọ ojúrere, aṣọ ọlá, aṣọ iyì, aṣọ ẹ̀yẹ, mo gbàdúrà, mo gba aṣọ ògo, aṣọ ọlá, aṣọ iyì, táyé ti bọ́ lára wa. Ọlọ́run dá padà lórúkọ Jésù. Ẹ sáré pọ orúkọ Jésù Olúwa àwọn ọmọ tó ò fi fún mi. Nípatá nípa tẹ̀lé Olúwa ọ̀rọ̀ wọn láṣọ ojúrere ẹṣọ́ ni àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Àwọn ọmọ tó ò fi fún mi.
aṣogo o lo ṣogo aṣogo ore aṣogo ore aṣogo ore aṣogo ore aṣogo ore eyan wa na gbadura gbadura please pray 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 children Lord clothe me with garment of favor dress me with favor dress me with grace dress me with power dress me with anointing aṣogo aṣogo ore to ba mu ki irinajo eniyan o ya to ba ri ki eniyan o ṣaṣeyori they will always prefer you because God has endorsed you e ba olorun soro nipa tawon mo aṣogo aṣogo ore aṣola aṣo abo oluwa gbe awon omo to fufu mi nipa tawon ati nipa temi olorun ba mi ṣe be ego ni fun oruko oluwa o ti ri be ko ni yi pada jesu oluwa wa o n kan dani lodu ibi ki ba olorun gbe ibi omi wonu aye won lorukọ jesu lójú ẹrọ ọmọ wa lójú aláwọ níbi tí wọn wà níbi tí wọn ò sí mo ní ìbànújẹ òní wọn ní ayé wọn lórúkọ jésù àwọn atúnidá ayé fún òní tí wọn bá wà dá lórúkọ jésù bàbá yẹn tó ń lépa wọn fún ibi ilẹ̀ bọ́ọ̀lù ìmọ̀ lórúkọ jésù mo wí ní orúkọ orí ọlọ́run ọmọ ogun ẹjọ́ ló wọ́n fọmọ yíyọ wá lẹ́nu ilẹ̀ bọ́ọ̀lù ìmọ̀ lórúkọ jésù ògo ní fún orúkọ orí wa ẹ sọ fún ọlọ́run olúwa ó ṣe ayọ̀ sí mi ṣojú rere sí mi ìwọ ló sọ fún ọjọ́ ọ̀nà tí yọ ọjọ́ òní rántí èmi náà sí rere ẹsẹ̀ ní àdúrà àjọ akọyọ kan olúwa ó tì mí sí rere olúwa ó tì mí sí rere àmọ́gbàgbé èmi olúwa ó ṣe ayọ̀ sí mi. Rọ́ṣẹ́ ayọ̀ sí iṣẹ́ ìránṣẹ́ yìí. Dákọ́ oníṣẹ́ ayọ̀ ó jẹ́ fún mi. Oníṣẹ́ ayọ̀. Jẹ́ fún mi o, jẹ́ fún ìdílé mi, jẹ́ fún iṣẹ́ ìránṣẹ́ yìí. Ìṣẹ̀lẹ̀ yánú ayọ̀. Ní àti Gúúsù láti ẹ̀lú ayú wọn ọrùn àti ìlọrẹ̀. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ láàárọ̀ lọ́sàn-án. Níbi tí mo wà, níbi tí mi ò sí. Olúwa jẹ́ wọlé wá. Ọlọ́run bá mi ṣe bẹ́ẹ̀. Jésù olúwa wá. Ẹ máa wá dúpẹ́ olórúkọ Jésù. Mo ní ẹ máa ní ẹ̀rí orúkọ Jésù. Nítorí àṣálẹ̀ yìí, ẹ máa ní ẹ̀rí orúkọ Jésù. Ẹ̀yin tẹ̀ mú wa lórí íńtánẹ́ẹ̀tì, mo ní ẹ máa ní ẹ̀rí orúkọ Jésù. Ẹ̀yin tẹ̀ wà mí, ẹ máa ní ẹ̀rí orúkọ Jésù. Èmi tí mo ń fún àdúrà àti ìdílé mi, a máa ní ẹ̀rí lórúkọ Jésù. Iṣẹ́ ìránṣẹ́ yìí máa ní ẹ̀rí lórúkọ Jésù. Ìyípadà rere máa wọ inú ayé wa lórúkọ Jésù. Ògòrò fún orúkọ olúwa. Ẹ jẹ́ gbàdúrà fún ọmọ tó ń wojú ọlọ́run fún ọmọ. Olúwa náà ti fún mi ní iṣẹ́ ìránṣẹ́ àkókò ń bọ̀ tá máa bẹ̀rẹ̀. Kí n máa gbàdúrà fún ọmọ tó ń wojú ọlọ́run fún ọmọ. Mo ń ka Bible, mo ń ka pa Anna. Olúwa ní sọ ọmọ tó ṣí Anna ní. Ó ní ọ̀rọ̀ ni. Mo ní ọ̀rọ̀ ẹ. Ó ní ọ̀rọ̀ náà ló pè wọ́n. Ọ̀rọ̀ náà ló máa tú wọn. Mo pa ní àṣẹ. Gbàrà táwọn òkúta tó ń wojú ọlọ́run fún ọmọ. Àtẹ̀yìn tí ayé ti fi ọ̀rọ̀ dè. Ní orúkọ Olúwa. Ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ wọ́n ní sílẹ̀ lórúkọ Jésù. Gbogbo etí tó ń gbọ́ mi tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Àbáwọn tá a mọ tó wojú ọlọ́run fún ọmọ tá a kọ̀ lẹ́tì gbàgbọ́ wa. Gbogbo ẹ̀dáyé fi olúgbòrò dè. Tẹ́ fi gbólóhùn dè. Tẹ́ fi àfọ̀ṣẹ́ dè. Tẹ́ fi èpè dè. Ibi ọ̀yẹ́ ayò ní sọ nínú wọn. Ọ̀rọ̀ tó ń gbé inú mi tó ju ayé lọ. Ó tún rí sílẹ̀ lórúkọ Jésù. Àwa náà ní fọ̀rọ̀sì wíkú lórúkọ Jésù. Tá bá fi oyi gbólóhùn dè èèyàn, ẹni ẹ máa fọ̀rọ̀sì wíkú ni. A kàn máa àbá ni pé ká ní mo dẹ̀ náwó ni mo fẹ́ ṣe báyìí. Ká ní mo náwó ni mo fẹ́ ṣe báyìí. Mo gbàdúrà èmi àti yín a ò ní fọ̀rọ̀sì wíkú lórúkọ Jésù. A máa dá àrẹ lórúkọ Jésù. Àwọn ọmọ wa máa dá àrẹ lórúkọ Jésù. Iṣẹ́ ìránṣẹ́ yìí máa dá àrẹ lórúkọ Jésù. Ẹ gbàdúrà kan tó kù. Ẹ gbàdúrà fún gbogbo ènìyàn.
ke gbadura fara yin na awon to fe ise awon to fe omo awon to fe oko awon to fe aya eran ti ise ranse na oluwa yi pada rere oluwa jo sele te ko ni se ayo je bu a se bi adura oluwa gbadura oluwa to mo duro fun omo olorun ko si oluwa ko si Olorun ko si ni ninu. Bọlọ ko ba gara ye yi. Afọṣẹ ko gbinọ sọnu. Epe ko gbinọ sọnu. Gbogbo eyi ti aje ti fi gegun. Olorun ko ba imọwọjẹ lori. Awa na o ni fara si nuku. Eyi te n fe ise Olorun ko ran ti yi si rere. Eyi te n fi ọkọ Olorun ko ran ti yi si rere. Eyi te n fi aya Olorun ko ran ti yi si rere. Ẹ bá mi gbàdúrà fún iṣẹ́ rẹ ṣe yìí. Olúwa rẹ ti wá sí rere. Ìyípadà rere. Ìyípadà rere. Ìyípadà rere. Wọ́n ní iṣẹ́ rẹ ṣe wá. Oh man, we pray for gift of men. We pray for gift of men, Lord. Gift of men from south. Gift of men from north. Gift of men from east and north. Gift of men from all four corners of the world. Lord, lead them in, lead them in, lead them in. Oluwa ṣe bẹ́ẹ̀. Àwọn olùrànlọ́wọ́, ọlọ́run ènìyàn, ọlọ́run ṣe bẹ́ẹ̀. Ògbọ́n ni fún orúkọ Olúwa, Jésù, Olúwa rẹ. Thank you, Lord. Olúwa ní ká béèrè fún agbára ká tó máa lọ. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ o. Ẹni tó bá forí ti dópin la máa gbọ̀là. Ẹ sọ tẹ́lẹ̀ sí oṣù kejìlá bẹ́ẹ̀ wọ́n lọ yóò. Agbára tó tó bẹ̀rẹ̀ tó dẹ̀ tó làájá. Gbàdúrà fẹ́ni kan tó wojú Ọlọ́run fún ọmọjọ́ kan. Olúwa ní kì í ṣe pé kò lè bímọ. Pé kí n sọ kó gbàdúrà kó béèrè fún agbára. Pé kò ní agbára láti gbé oyún. Bí ìka àti bátìrì ò dá ni, tí ó máa rìn kò ní rìn. Ẹ gbàdúrà yẹn yọkan náà ní àkókò wá ti lọ. Bí mo tún wọnú oṣù kejìlá yẹn. Nfa mo ti ń jáde kúrò nílé sìn èmi àti ìdílé mi. Ọlọ́run wọ̀ wá ní agbára tó ju ayé lọ. Agbára tó tó bẹ̀rẹ̀ oṣù kejìlá. Tó tó yọ orí ẹ̀ sí rere. Torí ẹ má jẹ ń tàn yín. Ọ̀tá ó gbìyànjú. Bí wò bá gbìyànjú ọmọ àlèwo. Ayé tí wò bá yọ lẹ́nu kò lógo. Ẹ tí wò bá fì kò lọ́jọ́ ọ̀la. Ṣùgbọ́n wọ́n fì wá òní ṣubú lórúkọ Jésù. Olúwa tó gbẹ́kẹ̀lé ní ọwọ́ dàbí òkè sórí tí a kò lè ṣí nídìí. Ṣèbí nǹkan tó bá fẹ́ tì wọ́n nǹkan dábì pé ó gbìyànjú àtìtì. Dábì ní èmi ti gbé orí akáwájú mi nígbà gbogbo torí tó ń bẹ lọ́wọ́ ọ̀tún mi. Ayé ò ní ṣí mi nípò. Ayé ò ní ṣí wa nípò lórúkọ Jésù. Mo ní ayé ò ní ṣí nídìí lórúkọ Jésù. Mo ò ní ṣiṣẹ́ ìránṣẹ́ nídìí lórúkọ Jésù. Ẹ sáré sọ fún Ọlọ́run. Agbára tó tó bẹ̀rẹ̀ rere. Tó jẹ́ tó làájá. Agbára tí máa fi wọnú oṣù kejìlá tí màá rọ rere múmẹ̀ tẹ́lẹ̀ mi ò dẹ̀ ní sọnù. Olúwa gbé wọn bí ẹ sọ́ di àdúrà. Orúkọ Jésù. Ẹ bèrè fún agbára dáadáa. Agbára rẹ wọ̀ mí o. Ayé agbára rẹ wà yí o. Àdàrà ti pa ìwé rẹ̀ kan. Jésù Kristu agbára rẹ wọ̀ mí. Olúwa wu àwọn ọmọ mi ní agbára tó ju ayé lọ. Màá fún yín ní ìṣẹ́jú bá ń gbẹ̀bí gbàdúrà yẹn. Agbára tó tó rìn lórí ayé. Olúwa gbé wọ̀n mí. Agbára tó tó jọba lórí òkùnkùn. Olúwa gbé wọ̀n ìyàwó mi. Agbára tó tó jọba lórí ikú. Olúwa gbé wọ̀n àwọn ọmọ mi. Agbára tó ju ayé lọ. Tó ju aláwọ̀ ká lọ. Tójú ọfà lọ, tójú egun àti ilé lọ, tójú ọ̀rọ̀ ọkọ ènìyàn lọ, agbára tó ju ìdààmú lọ, agbára tó ju èdè lọ, agbára tó ju àpẹ̀pá lọ, agbára tó ju àfọ̀ṣẹ́ lọ. Olúwa gbé wọn mi, gbé wọn ìdílé mi, gbé wọn ìyàwó mi, gbé wọn iṣẹ́ ìránṣẹ́ mi. Agbára tí ọfà kì í gbà, agbára tí orí rẹ̀ kì í yí, agbára tí kì í ṣubú, agbára tí kì í ṣiṣẹ́. Agbára tí ènì kì í bì, agbára tí kì í forí gbá, agbára tí kì í dààmú, agbára tó tó rìn lórí ayé. Olúwa gbé wọ̀n mí, olúwa gbé wọ̀n mí. Ẹ sọ fún Ọlọ́run, iná Olúwa máa bá mi lọ.
bí mo ti ń lọ lọ́ṣàlẹ̀ yìí ilé olúwa síwájú mi olúwa sùn mi gẹ́ di ilé inú ilé mi kọ́ di ilé orúkọ mi kọ́ di ilé àwòrán mi kọ́ di ilé ìyàwó mi kọ́ di ilé àwọn èso mi kọ́ di ilé ọlọ́run fún àdúrà ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún àṣàlẹ̀ yìí. La kola ba shindi ho la kaya ba shindi. Mazembe kaya ba shindi ho kala ba shindi le kala la sinda. Maskama kaya ba shindi kama kele ba shindi ya ba sinda. Lord, we thank you for tonight. Father, we thank you for tonight. Great is your faithfulness. Thank you for your spirit. And your agboga o dawada o se fun agbara re o se fun emi re o se fun dari re ibe jara sale se no be ibe jara ni wa bi asale ni e be si ni olorun logo ibe ku jara sale ibe da mo ja gbogbo to gbere wa fun ibi ni December lati fori ara ro gbe jengbelebo e ma ni olorun olorun jengbelebo. Ayọ̀ kó máa bá yín lọ.
Eshabe ora ko ba ba yin la ola ko ba ba yin la yin ko ba ba yin la ebe ko ba ba yin la elo pade ile amen elo pade ayo elo pade aseyori elo pade olowo bo ti ajo ti gbaje wa to ko se wa lo re kare ti wa lo lo Jesus Gbogbo ẹ tó wà ní oṣù kejìlá kọ jẹ́ ti wọn lórúkọ Jésù Dísẹ́mbà ó ní etí òde gbọ́rọ̀ gbọ́rọ̀ ẹlẹ́dà rẹ ìbànújẹ́ tó wà nínú oṣù kejìlá ó jìnà sí wọn lórúkọ Jésù Dísẹ́mbà 2021 gbọ́ olúwa ìṣubú tó wà nínú oṣù kejìlá ìdààmú tó wà bẹ́ẹ̀. Ẹkú tó wà ń bẹ̀, ákídẹ̀mù tó wà ń bẹ̀, ọ̀fọ̀ tó wà ń bẹ̀, olúwa dáná sí lórúkọ Jésù. Ayọ̀ gbogbo tó wà ń bẹ̀, ọ̀rọ̀, ìbùkún, ìgbéga, ọlá, ayọ̀, oore gbogbo, akọ́lé wa lọ́wọ́ lórúkọ Jésù. Ọlọ́run máa ń ti yí sí ere, ènìyàn yóò rẹ̀ ti yí sí ere, àwọn ti ṣẹ̀ránṣẹ́ sí ere, àwọn ti ẹ̀ ń wá sí ere. Bàbá ti tẹ̀síwájú ní ọ̀rọ̀ àti àdúrà Ọlọ́run kò tún oko wa ṣe. Kó rẹ̀ wá lọ́wọ́. Ayọ̀ láwọn fi parí oṣù. Ayọ̀ láwọn fi parí ọdún. Olúwa ò ní sọnù. Yóò dára fún wa. Ọkọ wa yóò balẹ̀. Gbogbo tó bá súnmọ́ fún wa Ọlọ́run kò súnmọ́ fún wa. Gbogbo tó ń gbọ́ lọ́wọ́ fún ọmọ Ọlọ́run kò ṣí wa nínú. Àwọn tó ń fẹ́ iṣẹ́ Ọlọ́run kò rántí wọn sí ere. Àwọn tó ń fi ọkọ tó ń fi Ọlọ́run kò rántí wọn sí ere. Iṣẹ́ ìrẹsẹ́ Ọlọ́run kò rántí wọn sí ere. Ìgbà akó yìí padà sí ere. Gbogbo ọ̀tá iṣẹ́ ìrẹsẹ́ káwọn ọdún ìdè lọ. Ọlọ́run kò kọ́ ṣe bẹ́ẹ̀. Ilẹ̀ ò ní gba ẹ̀mí yín o. Ilẹ̀ ò ní gba ẹ̀jẹ̀ yín. Ilé ìlú ọkọ máa bá wa lọ. Ọlọ́run kò ṣe ọ̀rọ̀ àánú fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àìsàn ẹgbẹ́ òmíwa. Àwọn òyìnṣẹ́ lórúkọ Jésù. Amúnilá abẹ́ lórúkọ Jésù. Nípa ìmọ̀ rẹ̀ amúnilá abẹ́ lórúkọ Jésù. Ògbẹ́ ní fún orúkọ olúwa. Jọ̀wọ́ ọ̀fẹ́ Jésù olúwa wa. Ìmọ̀ ti ẹni lọ́wọ́. Ìdàpọ̀ mímọ́. Kó mú inú wa dùn. Kó mú ayọ̀ wa kú. Kó yà wá sí mímọ́. Kó gbé orí wa sókè. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Kátókè àlúyà mẹ́ta, olúwa ní kí n sọ fún yín, ẹ̀yin tẹ̀ mọ̀ wá dáadáa, anyway, kò tiẹ̀ sáàrin àríyàn jiyàn mbẹ̀. A ti ṣèpàdé Tuesday nísìnyí, ó lọ ọdún mélòó, ẹ máa lọ ọdún márùn-ún, kì í gbowó. Olúwa ní torí n tó ń ṣe láṣálẹ̀ kí n sọ fún yẹn kan ta òun ní ọ̀rẹ́. You don't have to do it now. But n tó lúwa sọ, mo sọnù. Àtẹ̀yin tẹ̀ wà lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ gbìyànjú torí ohun tó ṣe láṣálẹ̀ yìí ẹ fún Ọlọ́run ní ọ̀rẹ́ tó jọjú ẹ ó dọ̀rọ̀ Ọlọ́run sí ní orúkọ Jésù Kristo. Mo yẹ sọ má gbàgbé next Tuesday mainly is for children and their family. Ẹ jọ̀ọ́ mo rò fún àwọn ọmọ yẹn lọ sún ọjọ́ Wednesday àárín pẹ́ tàbá lè bẹ̀rẹ̀ ní 8 àárín pa parí by 9 ẹ mú wọn wá ká gbàdúrà fún wọn. Then ọjọ́ Friday àwọn ọmọ náà ni. Then Sunday around the up o ma dara fun awon oruko Jesu Kristo. Hallelujah meta o ha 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 eyin eyin alebe ori atẹ ko ma ba ni oruko Jesu Kristo ni oruko ko ma shiraju ori.